Praise the Lord. E kokeka face ti owuro yi la nu we Matthew ori kejo ese ikerin le ni ogun se second ni ogun. Scripture reading for today's service is taken from the book of Matthew chapter 8 verse 24 to 26. Ti o ka bayi pe si wo afefe nla dide ninu ogun to be ti riru omi fi bo oko mole ṣugbọn ohun sun awon mere to wa won ji won bi pe oluwa gba wa awagbe o si fun pe en ti se ojo be eyin ni babo kekere nigba na le o dide o si ba afefe ati okowe idakawo si de pe la pari eko na prabu ko si kika ati gboro re fun gba la okan wa ah ni